Allah. Da ma fa inna
baba yin da fupo mama yin da fupo aba yin so ma le elomi ni bibi aba ohun kan fura re ki so lori ri omo Allah kamithli zakati limali ejojo tamani sabuha jeke se gbo tin ki abe gbo addi zakata lijahi e baba ti mo koju si o ti e ba wa ni ku ola e ma be ni ku ola yo sakayi yo sakayi iyi tolo gbe fo yo sakare yo sakare dauma wa fina baba salati o ni ka yo sakayi e mi ni je sakayi to ba ti de ko te gbe oku orire sakale je yo benefit e yo won je albarika re to ro ku o be njo kan a kan de le ku kan yo to de be ni e ma mura e ku fe lo mi wa ti zakata li jai o wa du ju baba ni gba to de ku oro fe ri yan to ba ya ju ba sare ga lo ti bara re da o ma o fa inna e ro ko je sa du ko tin wi e wa lo yi e lo yi yi je ke lo yi omo de atagba a je wa la le ni primary school ni titi je ke ti wa dara nitori o ba tun go school se o tun gbe ba o ogi ni primary school o ti se be to gbe to wa se be ba se be yi ku ni be ti n gbo wonu mo ni n ko si ti o fi la ko le to da laye wa ti zakata li jai je ke dauma fa inna wọ́lọ̀ jẹ́ tí ìdákẹ́ torí ọ skip láàrọ̀ ẹ̀. kàmíńsílì zakati limali. àsàkókò ní ká lo yìí. bẹ́ẹ̀ mi náà ṣe wá bí ní ìsinmi ọjọ́ ìsàkà yìí ni. ìmọ̀mọ́ bá náà wá ó ti wọ rẹ́kọ̀dù bá. kò sáàyè lónìí gbogbo kan lọ ráàyè yéèké bẹ́ẹ̀ bá pè sí ìkómọ ẹran yóò dá lọ́fà bó sì lè wo ọmọ yóò sọ ọmọ lóàbí ẹ yóò pọ̀ ipo ipo òṣèlú sọ wájú à ń di kaka bí kùkù àbí tí wọn bá ń disrọtì àwọn kan wọn lè kọnsrọtì ẹyìn wọn wú ayé àwọn kan fi mọ ẹyìn wọn ṣe tí àti wú ayé tí ń náà ẹyìn lẹ́yìn ti dára rẹ̀ fi ní wò. kàmíńsì zakati imáàmì sábúhà. ẹyin náà wọ́n yọ sàká yìí wọ́n yọ sàká yìí bàbá náà tiẹ́ jòkó ẹ̀ ìran alálùbáríkà ọlọ́run wá àrẹ́sì àwọn eegun ayé fún yín pé kẹ́ máa darí wọn. àti zakata ìjáàrí. àkọ́kọ́ nìyẹn jẹ́ kí ẹ má yí padà o. dáwọ́ máa ń fa iná. kò rọrùn kí n fìlúlẹ̀ nínú òní kọ́lọ́fà náà má sì le. mo ti lè bá rò pọ́n wọn fún mi nírú èdè tí ó fi ṣe rádaràda bí bá ní sùúrù ọ̀sẹ̀ kan yóò wọlé tìbúrò tó tó ní ò pápátá ọlọ́fúnni 1 million lódìdí njọ 1 million njọ 200 yóò padà pé náà ni. kàmíńsílì zakati imali tamani sábúhà. gbogbo ẹ̀dì tí bá lọ báyìí tí jimoh bá mi ní maka ti sí nàìjíríà báyìí wọ́n sì máa ṣe ń túbà lójú oorun tí bá sún wọn máa ké ń túbà lójú oorun pé ká sí nàìjíríà mẹ́rẹ̀ nù. kàmíńsílì zakati limali. ẹnìkan ni ẹ kì í sábà jáde jimajima ẹ kò lè má kì í jimọ mo ní tẹ́lẹ̀ jòkó jìnnà kí ló pè é ní màmú òfin tó yọ wọnyẹ fòkìfòkì bí ìkẹta tán. tamma ni sọ́búhà. ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kejì wá sí jẹ́kẹ̀ tàbí yẹtù àwòrán wọ́n ní ayé dojú lónìí títọ́ ọmọ ló bá yé jẹ́ ẹdí sọ kínní kan fẹ́yìn alákọ̀wé yóò bí nínú ṣùgbọ́n ìpìlẹ̀ ṣe sọ́rí ẹ kà lọ yí padà díẹ̀ ni. káàrin àti ẹ̀kọ́ ọmọ lọ cambridge lónìí oxford ṣébẹ̀ ẹlẹ́ ti ká tiẹ̀ kọ́ mo lọ kọ́ secondary school nílùú òyìnbó kó tó ka ẹ̀kọ́ igá lu òyìnbó ẹ wá ló dé kò lójú àánú sógbà bẹ́ẹ̀ ni. àmì kò lè níbẹ̀ ṣe sí ẹ wá ní ẹ fún ọmọ ní 10 million kò ṣe thank you daddy lọ́mọ tí ẹ mú lọ bí tí wọ́n ti ní rẹ̀ kọ́ mọ́ lọ́dún mẹ́ẹ̀ẹ́dógún lu èbó ó wá dé kò ní lè dé sílé tẹ́ ẹ kọ́ mọ́ lónìí rò bí ilé
jeni ale se mitan kende si ni wa mi be pa bi ni kekere mi le ba gbe ba o tori kini ni bi tun e ti jere omo na ti lo keko khayra ma warasa rijalu baniha jeke discipline ti o bi yin fun yin e fun omo yin awon ni ko mo kawe emi lo wa mi iwe se gbogbo to kawe na lo ni lari ni ama e to ka te ti awo re mo albarka lo jaju tori omo le piasi jeke baba yin ni wa mama yin ni wa e bi se peti e fun omo yin ni wa adabo omo ti o ba ti leko e ti sofo lori e saliha wa husnu sanai lara wa te wu ti o da e ko ti sibi ni ka ma na so mo ira ro he ya ya ha yi ko wa gbo ni papo o ko ya die die ni joku ke daddy o wa gba dori mewa ko siwo yi ti o po no ma re so je re na ni ko ma na o ere nu abi ya je o mo te bi se yo so do to yo nu o pa o e ko la koko jk e si le ko wallahi rayin ni eko adabo sa lihu wa husnu sanai kasi je mo ni ma gbogbo bi te ti ri ta ti ri won diye gbe ha kan da ya ko bobu won nibi awon esi okoku to ba ti le ku oni jeba to lo na be o ti wa ara awon esi okoku tori kiri won ti laaro alaaro ba bi ala won ma kaakiri enu ona so won ti daju lati keke won o fun won ni eko je bi le gbe aye abi mo pa yen adabo so mi ni gba ta ba ja le yoruba ti e ba yo be wa ni o de kun ta bi o sa ti be ko tori pe kini ati gun yan lobe ko si to ni wa la me saliha wa husnu sanai ejo ta ba ji laaro a ki obi wa e ka ro a no sadura fun wa omo oloki obi ma nzi e da mi lo so ma ki obi ma ni gbara to ba ji lori table nu o ki baba wa emia se o ki baba wa mama agba da allah ya ta o ki le baba alaji agba o le kile se adam o ki awon agbaji adogo afa mo ti won oro ki tun rati adabo o ki la toju alo salihan wa husnu sanai ai le bawi jeke lara tin pa yere e te ju alo te lowo nbi tori won pe e mo da afa lo oro tarika ni nso ta wa na si loko ti si mewa ti si mewa kala omo ti o ti to odun me dogun why te gbo ko fun yo para re tori be wa lowo gbo to gun won ti baba re ko to ra ti e ti de ne ko mo lo mo ti e ka ni se ba na gbe fun o ba na gbo ko fun o to mo odun me ti le wa fi gun oko oro ko be so ibanuje ara wa ni o ni aburo mi kan tu wa ni ilu oyinbo lo ba gbo ko fun mo re nigba ta be bere bo se lo pa re dori nu na o ku yen yen ah ni america adabo sa liho wa husnu sanai ibanuje family wa ni mother side ni ni wa khayra min adanani wal awra wo ti mo nka yi ife pe lori e adab jeke eko se pataki wo ti o ba ti yen ko ma di o ma e ma ji o ma adabo salihu wa husnu sanai loni e ko ma ni to pe bo ti re wori kori fun adabo salihu wa husnu sanai o bere leketa wa khayra baba min adanani wal awra jeke labe adab tawabu wa me ke yojo ma re kun ni teriba o wa ni o wa ni siti ru me o n pa ni jo ma re wa koja le kini o koja le kini ko ki awon alejo re yo daju to ba dada wa bi so ra wa le jo re to ba le ko ki won ni wa wa ka bo ko ni se ru e ma jo bi ẹgbẹ́ rẹ̀ ń bọ̀ ọmọ rẹ̀ ò gbẹ̀rù lọ́wọ́ rẹ̀ kò ní gbà náà ọ̀wọ́ tọ́bi tó bá yá. wà sáyé wọ́n. ẹjọ́ àtàkùn yẹn alákọ̀wé kí ni wọ́n ń jẹ́ gbà wẹ̀ àwọn akọ̀rí. mina
Ya
Al-Jami'u wa Ambe. Nino Asma'ul Husna. Oko Allah.